àwọn méjì wọn gba ti ojú ọ̀nà wọlé tí mo ṣe rí wọn mo ti mọ̀ pé mo ti wọ wàhálà láàárọ̀ yìí nẹ́ẹ̀sì ti máa rí ìbọn lọ́wọ́ èèyàn kan dẹ̀ àdá lọ́wọ́ ẹnì kejì ẹ̀yìn tí máa padà báyìí mo ráwọn mẹ́rin mi mo wò pé wàhálà ti dé láàárọ̀ yìí so ìgbà táwọn méjì yẹn máa dọ́dọ̀ mi wọ́n ní kí n lie down flat mo dẹ̀ lie down first question táwọn kọ́ máa bèrè lọ́wọ́ mi pé àwọn tó wà lẹ́yìn bẹ́ẹ̀ kọ́ àwọn òyìnbó tán ṣiṣẹ́ ogun bíbà yẹn àwọn náà bèrè lọ́wọ́ kọ́ bèrè mo dá àlejò lèmi o èmi ò mọ anybody pé nǹkan tí mo kó wá sí bíbà lélẹ̀ next question tó máa bèrè èlò ló wà lọ́wọ́ mi bo lówó wà mi ò lówó dání òbọ mo sáré wọnú mọ́tò mo dẹ 4500 tí mo pàdé mẹ́rin mo ní láti kó fún wọn mo ní láti spare our lives so ìgbà tán dẹ̀ ṣe wọ́n ṣáà groom wọ́n lọ sókè lọ sókè sálẹ̀ haúsá náà sọ mi ò dẹ̀ gba haúsá at the end of the day wọ́n ṣe release bullet kan nìyẹn gbà bẹ́ẹ̀sì báyìí wọ́n wá ní ok wọ́n ṣe kóra wọn nìyẹn tó ṣe lọ bọ̀rù inú mọ́tò mi gbogbo inú mọ́tò náà ṣáàṣì àdẹ́ wọ́n yọ bátì fóònù mi wọ́n láti yọ bátì fóònù mi dẹ̀ wọ́n yọ bátì fóònù màmá náà in order not to tukọ̀ wọ́n dẹ̀ lọ so àwọn tó ń bọ̀ látòkò tán pàdé wọn wọ́n release ìbọn sáwọn èèyàn ọlọ́run ló ṣàwọn èèyàn wọ́n ṣàráyè escape tó tó di pé wọ́n gba tọ̀nà oko lọ they are 7 number 7 ìbọn méje then àdá pẹ̀lú èèyàn kan iṣẹ́ yẹn ṣẹ̀ṣẹ̀lẹ̀ ń sìn ó ṣẹ̀ṣẹ̀lẹ̀ láàárọ̀ ẹni Wednesday 22 June 2022 ní ọ̀rìn Ekiti òdúpẹ́ fọlọ́run òjò kí ló ń jẹ́jàre I know Vincent Femi lórúkọ mọ́mì kí lórúkọ ti yín orí mi bá Fulani ẹbí tí àwọn Fulani ṣé wọ́n ti wá jí àwọn ọmọ ìlú wa gbé wọ́n ti gbé wá.